Ojumo ere lo mo mi leni o eyin ko. Nje ti e mo pe for you to be alive today is not by mistake but by his grace. O wa ni da o te ba je keni tun lo ninu aye yin be laipe nkan kan se. Teni ba wa tun lo be to ri nkan kan se idoju ti nlagba ni niwaju eni to da esaye. Se fe gbo there's no future in the past. Ojo waju kan o si ninu ohun to ti koja. Gbogbo eni to ba de nwo eyin ju iru won o ni pe deni eyin. Amoran temi ni wipe let your past be in your past. Te ba wa re da to nfojojumo kabamo ana. Iru won man pada wa fo la kabamo ni ni. So stop thinking about where you are and start working towards where you should be. Asise o kagba ko seni to gbon tan ojo ori o de kan jakole. Nobody is above mistakes and no one is an island of success. Se wa ri gbogbo awon to dun fun te rin yan. O mi pe won o ki sasise o. Asere ibe ni pe ai kabamo won lo nte won si waju. Anyways, to ba ko waju si e ko ta o. To ba de ko yin si e ko tre ra ara e pa. Ah, to ba wa ku won nikan ko. Jara e.